Mr. Bayo. Mr. Bayo. Wá débi ló. Káàró odò àsòkè làwọn àlè fẹ́ mu. Bẹ́ẹ̀ bá ti ṣe tó ń jẹ, èyí kò sí wọ́n sílẹ̀tì kan wọ́n jẹ́ ń jẹ lọ ni. Nígbà bá wá fẹ́ pọ̀ ẹ̀ràn ọdún wá ní kíni. Ẹ̀pọ̀n rè. Ẹ̀ làbọ̀dì. Ẹ̀rẹ́ sáfì ẹ̀pọ̀n ẹlẹ̀. Ẹ̀pọ̀n ẹlẹ̀ kọ̀ ẹ̀pọ̀ olúwa rẹ̀ ọmọ lọ́mọ tóbi. Ìsinmi láyà máa ní ọ̀rọ̀ yìí. Ẹ̀kọ́ ọwọ́ lómi o. Ẹ dákun, ẹ kú iwájú. Àti báyìí nì. Ẹ jẹ́ wá dá mi lóhùn. Kí ló wà nílẹ̀? Ẹ fún mi ní àmàlà mẹ́fà. Omi ọbẹ̀ nìkan ṣú àti omi ọbẹ̀ nìkan ṣú yá. Ẹran mélòó? Àmàlà mẹ́fà. Ẹran ẹlẹ́. Ẹ dákun ẹ kú dìde. Ẹ má bẹ̀rẹ̀ sà, national ẹ̀ ń ṣe yìí. Mílíọ̀nù kẹ̀kẹ́ nátánà. Ẹ jẹ́ bá bínú. Kí n tiẹ̀. Ṣé national ẹ̀ ń ṣe ni? Dákun náà sọ̀rọ̀ ẹbí ó ti yà mí ẹ̀ sọ̀rọ̀ lórí oúnjẹ. Kó dáadáa àdórí burúkú. Àmàlàdà àtòmí ìṣọwọ́. Ẹ lẹ́sà. Ẹ wá wú yóò kété. Fọ́lá nà gbọ́ tí ẹ̀ta ẹni là gbọ́. Ẹ bá bínú. Ó yẹ ẹ dá mi lóhùn. Àwọn ọ̀fun olómi ti pariwo pọ̀ ọ̀fẹ́ jẹun. Ó yẹ ká máa wọ́n kẹrotíìnì torí ìpínlẹ̀ yìí. Nígbà tó rẹ̀ sí bá wá sọ olúwa rẹ̀ dẹgbẹ́. Nígbà tó tọ́ bọ̀ ọwọ́. Ẹ fún mi lómi ìṣọwọ́ o. Á dà fún yín o, á dà fún yín. Ẹ bá mi dáwọn lóhùn. Ẹ gbà bọ́tù wọ́tà mélòó? Bọ́tù wọ́tà. Ṣé ẹ̀nu mẹ́nu táàpù? Omi ẹnu táàpù. Ó wà. Ẹ fún mi lómi ẹnu táàpù. Mi ìyá bọ́tù wọ́tà. Obìnrin, bàbá tí omi máa sí. Oṣù ọlọ́wọ́ kẹ̀ ọ́. Kò táyé rí lára mi o. Bẹ́ẹ̀ bá lè lọ ìjẹ tó dáṣẹ́ bí ẹni. Lórí tẹ́yẹ bá jẹlẹ̀ yẹ bá gbé fò. Àìlọ́mọ wúrà lọ sọ bẹ́ẹ̀. Káyé má ṣe tèmi lóló fún ọmọ. Máa ló mẹ́nu táàpù mi káàárọ̀ ló wá. Tẹ́ ẹ lọ sínú òkè. Ó tọ́yẹ ní mù. Kò táyé rí lára mi o. Wọ́n fi pè mí lólú ọmọ ìròwó rẹ̀ náà. Òròwó rẹ̀ rùn. Fẹ́ràn pè ọwọ́ amúkanú tèmi nì. Orí ẹ̀ yí. Má jẹ́ kó sí lọ lára mi. Ìwé polówó ara rẹ̀. Káyé má ṣe tèmi lóló fún ọmọ. Òròwó rẹ̀ rùn. Ìgbọ́kọ̀ ọmọ sí ìwúsẹ́ tó ń ṣe tí ò pè ọ́. Àǹtí. Ẹ̀pẹ̀ ẹran yìí. Irú ẹran wo ló ní? Ságbò ni. Ẹ̀pọ̀n àgbò tí mí kò lè jábọ́ lọ́la lókan. Sẹ́pọ̀n. Ẹ̀ẹ́dínjẹ lè kẹ́pọ̀n olúwa rẹ̀ ọmọ lọ yọ rọ́bọ̀tì. Olúwa rẹ̀ ajẹ́pọ̀ ẹran. A tó sọ̀pọ̀ ti ta bẹ́ẹ̀ ni. Bí abo òpàlẹ́ yìí ó ṣe mọ́ ọ̀fìn. Ẹ jẹ́ fún mi ní 2 stick. Ẹ fún mi ní 2 stick. Bóyá owó tí ń bá sọ pé ó ti gbà tó bá dalẹ́ tó bá lọ lé yìí. Bẹ́ẹ̀ jẹ́ tọ́ka tó lo 2 stick náà. Ó jẹ́ pé èèyàn ọmọ ẹrú bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ sí náà dán àdán. Ẹ má pèmí lọ́mọ ẹrú sáà. Ẹrú lọ tọ ọmọ ọ̀dọ̀. Mi ò ṣọmọ ẹrú o. Ọmọ gbogbo ọmọ ọ̀dọ̀ ẹrú ni. Wọ́n tọ́ka mọ́ṣẹ́ ni o. Mi ò ṣẹrú o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ìyá bọ́lá ẹ̀wọ́ fi yín sí. Ẹ kó jẹ́ o. Ẹ̀ ń kà ní. Máa ń kà ní. Ẹ kọ́ lajé. Ẹ ti bo tán. Ní ibò. Ẹ kó lọ fà. Fà. Ẹ fún mi láyọ̀. Bébí láyọ̀ ni màá gbé wá. Bébí láyọ̀. Ẹ fún mi láyọ̀. Owó. Máa jẹ́ ayé ni o. Mi ò mẹ́rin ọ̀la o. Ẹ káyé ẹ̀bà
mẹ́fà náà ní ẹ̀ẹ́lẹ́ ẹ̀ẹ́kù jẹ owó dàbí ìṣẹ̀lẹ̀ owó. ilẹ̀ yìí. àná owó oúnjẹ náà jẹ. lóòótọ́ owó nìkan ló lè ṣe. ẹ má bèrè àbàlà bèrè rẹ fún mi. mo fún yín lábàlà mẹ́fà. ẹ̀ka etí mo ti jẹ́ nù ẹ̀. níbi báyìí àwa òun lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ oúnjẹ tẹ́ bá ti gbàlẹ́ máa jẹ ẹ̀jẹ̀ tó nìyẹn fọwọ́ bu lórí ẹ bá mọ́wé lè fẹ́ jẹ. ṣé ẹ máa gbọ́dọ̀ mi ṣé ẹ máa gbọ́dọ̀ mi ṣé ẹ máa gbọ́dọ̀ mi. máa gbọ́. láàrin mi àti ìyá jẹbi. ìyá ń jẹ ipá lọ́kọ̀ mi. ọkọ̀ rí ara gbé ìṣẹ̀wá lára mi. ẹ jẹ́ ọ̀pọ̀ àwọn ọmọ owó jà. èmi tí mo béèrè àmàlà tí mi ò béèrè ẹran ẹ̀wọ̀n arákùnrin ẹ̀rọ rẹ̀ bẹ́ẹ̀ ni mo lè yá. ẹ wò ẹ má jẹ sí ìjẹ fún mi ẹ má jẹ sí ìjẹ fún mi o ẹ kọ ọ máa pò ẹ fún mi ní owó kí lọ kàkà ní òun àti ẹ lọ sí ọ̀rọ̀ sí mi lẹ́nu náà máa ní kí náà bọ. ṣé mo rẹ̀ rọ ni. ọmọ tuntun bí ọ. ṣé mo rẹ̀ rọ ni. ṣé mo rẹ̀ rọ tí ó jẹ ní. nígbà tí yà jẹ mí. kí ló kàn wá. ọmọdé ló ń jẹ mo jẹ ọmọ rẹ̀ lọ. wọ́n fẹ́ tó lé lórí o. àbí o. up national. pírọ́blẹ́mù ló ní. up road. o ò sùpà láyé ẹ. ẹ̀yin lẹ kẹrọ síwájú. déètì ẹ òpònú ẹ̀rọ̀dà. ó dá wọn fẹ́ sanwó. gẹ́gẹ́ bí ẹlẹ́bi ọ̀rọ̀ ọ̀rá ń jẹ́ òrẹ̀rùn torí náà wá bẹ́ẹ̀ dìde àmàlà yóò jẹ́ yẹn pọ̀ ní ma gbọ́pọ̀ rẹ̀ rò sáfù lẹ́nu ó tún ní òbí ẹlẹ́bi kó má dá mi lóhùn tó bá wò kó bá mọ́wọ́ ọjà rẹ̀. ọwọ́ ajá ibi ká fẹ́ gbé obì sí obì lálẹ́ kù. ìtumọ̀ yẹn. báyìí sí o. ẹ bá wà lọ́dọ̀ tí wúrẹ̀ owó mi rẹ̀ mọ́ fẹ́. àbá wà. ìrántí hàn àwọn elédèkéde bá a sí o bá a wà sí lọ́wọ́ bá pè. bá wà sí pọ̀ wá sí lánìí orí yóò tọ́ ni mo jẹ oúnjẹ kò jẹran mo jẹ òkèlè méjì ní àmàlà méjì ó yẹ foríjì mi. òkèlè tó jẹ́ oúnjẹ lámbébé. ẹ lè kàn ilé òótọ́ ọ̀yọ́ aláàfin. ẹwọ ẹ máa fọwọ́ ti kàlẹ́ ẹwọ ẹ jẹ́ bójú wọn jẹ́ o. ẹ wọ́n tó tún kẹlẹ̀ rẹ̀ pẹ̀lú ilẹ̀ àpò lè má. ẹ bá filẹ̀ ó rí pọ́pọ̀ nù ayé ìradà nìyọ. ṣé mi. ìwọ́jà náà jẹ́gún àfihàn kò ní ẹ̀wà sẹ́yìn ẹ̀wà àdá báyìí. kò dá o. gbogbo ẹgbẹ́ rẹ̀ ń bẹ síríìtì ìtí ọba ṣiṣẹ́ kọ́mọ ti báyọ̀ tẹ́ fi kókọ́ tà yóò lọ́ mọ̀ ṣiṣẹ́ lọ́gbà búrẹ́dì ní bẹ́kírì òòrí kan ṣe ọkàn wà ní olóúnjẹ ọ̀nà spẹ́tẹ́ẹ̀d ọ̀sánwó oúnjẹ à ń pẹ́ bá a sí o bá a wà o kí ló bá wà. ṣé mo jẹran sí i ni. mo rò pé ẹ ṣe pè fún ọ. má tóbi sọ wọ́n lè yẹ ìjọba lọ́wọ́. mo rò pé orí ẹ̀ burú. ìwà tó kú bọ̀ fún amọ̀nà ọ̀run mọ̀ lọ yìí olùsí oníranù ìyá jí ọ orí jẹ̀nẹ́jẹ̀gún àfìgùn ọkọ̀ náà wà orí ló bí ìṣú pàpẹ́. ọdẹ ti tẹ̀yìn náà. ọdẹ tí a máa lọ́dẹ tó síwọ́ o tún nùnùnù ká wọnú ẹ. ó ti tẹ̀yìn náà. ọgbọ́n lóní olóúnjẹ jẹ̀kúrẹ́ ní kó lọ jẹ kó gbé òṣòwò ni. ọdẹ rú bí sọ̀rọ̀ pé rú yín ní máa wá rú ní olóúnjẹ lẹ́yìn ogún béèrè láti lẹ́bùkú ọgbọ́n ẹran mi bí kí n gbé kan fún bẹ̀ tó bá jẹ́ ká yọ lẹ́yìn ẹ̀ wọ ẹlẹ́sì ègbè àárọ̀ yìí kí lẹ wí. wọ́n yẹ ti kéèyàn jẹun kó má sọ wọ́n wọ́n yẹ ti ẹ̀. ẹsẹ̀ ni kò lè ṣẹlẹ̀ sí. kí lẹ wí. ẹsẹ̀ ni kò rú rẹ̀. irú yóò lè tẹ̀lé sí mi láyé bàbá múra mi wá láti ilé mi mi máa jẹun títí di àpò mi lọ́wọ́ lórí burúkú bí sẹ́yìn rẹ̀ ni gbogbo abẹ́rẹ́ ní fíìkì bó bá ṣe rú ẹ̀ lọ́jẹ́ pẹ̀ ní ọba mọ́tọ́ wọn lónìí kó o tó délé ẹ̀pọ̀ ti jò lórí burúkú ẹlẹ́sìn. ẹ wá gbé ẹran yòókù ọjà rẹ kò tí ọmọ òjò ọ lọ lẹ́nu mi mọ́ mo fẹ́ jẹ bíi méjì síbi ẹran tẹ́lẹ̀ ni but ó ti kó sí mi lẹ́mìí. ẹ jẹ nǹkan náà ẹ̀pọ̀n. kí ló wí. nǹkan náà ẹ̀pọ̀n. ṣé kóró inú ẹ̀pọ̀n mo jẹ kóró ẹ̀yin náà jẹ ẹjẹ sọmú ẹ̀yin náà jẹ sọmú ṣé ẹ gbọ́ kó tún lè bá lè rorò sí ẹjẹ pọ̀n mọ́ mú èyí lówó mi rẹ fún mi bíìlì. àmàlà méjì pẹ̀lú ògùnfẹ ọkàn lè jẹ náà ẹgbẹ̀rún ẹran yóò 25 ní. 25. àmàlà 500 ó jẹ́ 35 pẹ̀lú omi 500 ó jẹ́ 4K. ṣé àpapọ̀ rẹ̀ owó tó níye àbùkù kan lọ́mọ màmá balẹ̀ tí ó yà lọ ibi èmi èso pòlù bá a sí o
ẹ̀gbá lòun tí ó lẹ́gbọ̀ọ́ máa jẹ gbèsè kiri tí ẹ bá sọ pé wọn ò rí ọkùnrin ṣíṣe tíátà ní Abẹ́òkúta tí ẹ pèlò lórí Àjàsà ìbá gbẹ́jọ́ rẹ̀ tún ni pé ọmọ ìlú yìí kan bá a sì ní wíìkì ebuku ẹlẹ́sìn. Ẹ ti sùn lé adìẹ. Kí ló tún dé kí ló mẹ́yìn náà? Ẹ bá ń pe màmá bá wà mọ́mí bá wà. Ẹ bá máa bọ̀ ọ̀gbọ́n tó ti ṣẹlẹ̀ o. Mọ́mí bá wà ẹ dákun torí Ọlọ́run kì í ṣe pé mọjọ́ ń wà sí o ẹ dákun ìrì tẹ́ rí mi ṣé mọjọ́ ẹni tí ò ní mówó jáde ní pé ó ń bọ́ àìjọ. Ẹ mówó bọ́ ta fún wẹ́pẹ́. Ẹ náà ni mò ń wí wàlẹ́ làlùrí mọ̀ ti bá mi Ọlọ́run má jẹ́ nítorí burúkú. Mr. Bayo, Mr. Bayo, Bayo ọlọ́gbọ́n, pé wọ́n ló gbọ́ jù. Bàbá yìí pọ̀, àlàyé ni wọ́n tiẹ̀, àlàyé ni wọ́n tiẹ̀, ọjà ẹ̀yọ́ ọmọ mi. Sọ́kọ́ ṣe máa fọ́ iná sàyẹn ní nítorí ìyá l'Amẹ́ríkà. Ẹjọ́ ló Chicago ọ̀sìn tí ló lè jẹ́. Àwọn bàbá ló lè dàbọ̀ torí lórí ìyẹn bàbá yìí o. Wọ́n torí bẹ́ẹ̀ ọgbà àwù ọ̀gá. Ọgbà yàrá kó owó sàánú. Ìgbọ́dọ̀ ọlọ́mọ ló jẹ báwo bẹ̀rẹ̀. Aláyé mo ti sọ fún ike ràbọn fèmí. Bẹ́ẹ̀ ni ojú yẹn tí wọ́n ti yí bí bẹ́ẹ̀ ta sókè bẹ́ẹ̀ gbẹ́là. Ta ni ọ̀sánwó ta tó ọba yìí gbòdàgbòdà. Ló ti yẹ kàríkà sọ kàríkà sọ. Ló ti yẹ bàámi. Àkùnrin ló jẹ́ lọ́wọ́ Gàlásì ló dáàbò bóyá máa ń ṣe. Ó yẹ wá fún mi. Ó wá sínú kàrá ló. Gbogbo ayé tẹ́lẹ̀ owó tẹ́lẹ̀ ṣe fàájì fọ́yọ̀. Gbogbo ayé tẹ́lẹ̀ owó tẹ́lẹ̀ ṣàánú fẹ́ yọ̀ òun lẹ́lẹ́ yọ̀. Babaláyé ló ń ṣàánú yọ̀ tó bẹ́ẹ̀ lọ. Ìtún padà bọ̀ tí n bá tó bá yín lórí ìta àtò sanwó owó. Àwọn oríta nínú ẹ̀kọ́ sanwó owó. Owó góòrè. Owó góòrè sì ń bọ̀. Ọ̀dọ̀. Àgbáyà nǹkan kú ẹ̀. Ṣé bó ṣe mú ẹ̀? Bóyá Gàlásì wọn lọ́rùn. Gàlásì wọn lọ́rùn. Ṣé wọ́n débẹ̀? Kó bẹ́ẹ̀ náà. Kó bẹ́ẹ̀ náà. Abọ́lá ojú alẹ́ lé. Àgbọ̀n gbọ́jú, àmàmọ́ lọ́gbọ́n gọ̀ọ̀rù. Bayo ọlọ́gbọ́n, ọgbọ́n pín, ìmọ̀ pín síbì kan. Bayo ọlọ́gbọ́n. Ṣé nǹkan yọwó nínú àpò? Àṣẹ bí mo ṣe yọwó tán tí mo fẹ́ kó wá fún àṣẹ lẹ́ẹ̀lẹ́mọ̀dá owó sí. MT mọ abẹ́ tó ní wọn. Ẹjọ́ wá ní. Èmi àti ilé rẹ̀ dọ̀rọ̀ ní ọjọ́ mọ́ ẹ lẹ́bọ̀ rẹ bá mọ̀ lẹ́bọ̀. Ẹ bá mọ owó ní ọba ìjọ wèrè. Àti tí ìwé obìnrin yìí wà tẹ́wọ́ mi ò bá jẹ ìlé sanwó ni tẹ́wọ́ mi ò jẹ ìlé sanwó. Mr. Bayo, Mr. Bayo, Bayo ọlọ́gbọ́n, má lọ máa rò pé wọ́n ló gbọ́n jù. Bayo ọlọ́gbọ́n, àgbọ̀n gbọ́n jù, àmàmọ́ lọ́gbọ́n gọ̀ọ́. Bayo ọlọ́gbọ́n, ọgbọ́n pín, ìmọ̀ pín síbì kan. Bayo ọlọ́gbọ́n, Naija mímọ́ Easydot ló ń kọrin ẹ̀. Yazgaka TV on YouTube. Yazgaka TV on YouTube.
Báyọ̀ ọlọ́gbọ́n má lọ máa rò pé wọ́n ló gbọ́n jù. Báyọ̀ ọlọ́gbọ́n àgbọ́n